kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn odi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa, olùfẹ́ wa, aláàánú wa, alátìlẹ́yìn wa, àìkú àìsá àti àjíbàjẹ́, ọlọ́run bàbá, ọlọ́run ọmọ, ọlọ́run ẹ̀mí mímọ́, àgbéyìnga ọlọ́run aláàánú wa, aláàbò wa, igi lẹ́yìn ọgbà wa, òpó tó so ayé wa ró, àgádágodo ẹ̀mí wa, ọba tó jẹ́ kí a rí ọjọ́ ìsinmi àkọ́kọ́ nínú oṣù kẹta. Ògo ní forúkọ mímọ́ yín o, fún àánú ńlá tí kò ṣeé fowó rà yìí. Olùẹgbẹ́ ọpẹ́ àti ìyìn wa, ọ̀rọ̀ tí a ó gbéyẹ̀wò lẹ́nìí kó ṣe ayé ọkàn àti ara wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ ní ọjọ́ àìkú ọjọ́ kejì oṣù kẹta. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé ìbáṣepé Olúwa, ìbáṣepé Olúwa. Àkọ́sórí wa la mú nínú ìwé orin Dáfídì orí ìkẹrìnléníọgọ́fà ẹsẹ̀ ìkẹfà. Orin Dáfídì orí ìkẹrìnlélọ́gọ́fà ẹsẹ̀ ìkẹfà. Olùbùkún ni Olúwa o, tí kò fi wá fún wọn bí ohun ọdẹ fún ẹ̀yìn wọn. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé orin Dáfídì bákan náà, orin Dáfídì orí ìkẹrìnlélọ́gọ́fà ẹsẹ̀ ìkíní dé ìkẹjọ. Orin Dáfídì orí ìkẹrìnlélọ́gọ́fà ẹsẹ̀ ìkíní dé ìkẹjọ. Ìbá má ṣe pé Olúwa tí ó ti wà fún wa, ní kí Ísírẹ́lì wa kí ó máa wí nísinsìnyí. Ìbá má ṣe pé Olúwa tí ó ti wà fún wa, nígbà tí àwọn ènìyàn dúró sí wa, nígbà náà ni wọn ìbá gbé wa mì láàyè, nítorí ìbínú wọn ru sí wa. Nígbà náà ni omi wọn ni ìbá bò wá mọ́lẹ̀, ìṣàn omi ìbá borí ọkàn wa. Nígbà náà ni agbéraga omi ìbá borí ọkàn wa. Olùbùkún ni Olúwa o, tí kò fi wá fún wọn bí ohun ọdẹ fún ẹ̀yìn wọn. Ọkàn wa yọ bí ẹyẹ jáde kúrò nínú okùn apẹyẹ. Okùn já, àwa sì yọ. Ìrànlọ́wọ́ wa ń bẹ ní orúkọ Olúwa tí ó dá ọ̀run òun ayé wàyí. Ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní ení ọjọ́ àìkú. Nígbà tí mo jẹ́ olùkọ́ ní yunifásítì Ìlọrin, lẹ́yìn àwọn ìdánilẹ́kọ̀ọ́ mi òwúrọ̀, mo máa ń kúrò ní ọgbà ilé ìwé lọ sí ilé fún oúnjẹ ọ̀sán, kí n sì sinmi kí n tó padà wá fún ìdánilẹ́kọ̀ọ́ ìrọ̀lẹ́. Mo ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn ẹ̀ka ìjọ ìràpadà ní Ìlọrin ní ìgbà náà. Torí náà, yàrá ìgbàlejò wa máa ń kún fún àwọn ènìyàn lóòrèkóòrè. Ní ọ̀sán ọjọ́ kan lẹ́yìn tí mo jẹun, mo dùbúlẹ̀ lórí àga kan ní yàrá ìgbàlejò mo fẹ́ láti sinmi kí n tó padà fún ìdánilẹ́kọ̀ọ́ ìrọ̀lẹ́ mi. Mo di ojú mi kí àwọn ènìyàn tó ń rìn káàkiri lè rò pé mo ti sùn ni, kí wọ́n má bàa yọ mí lẹ́nu. Nígbà tí mo dùbúlẹ̀, ẹnìkan dì mí lọ́wọ́ àti ẹsẹ̀ mú. Ó sì bẹ̀rẹ̀ bí ẹni pé ó fẹ́ fi ẹnu kò mí lẹ́nu. Ní àkókò náà, mo rò pé ìyàwó mi ni, ṣùgbọ́n mo tún wá rí i pé ẹnikẹ́ni tó bá lè di ọwọ́ mi mú àti ẹsẹ̀ mi náà, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ga, kí ó sì lágbára jù mí lọ dáadáa. Mo la ojú mi lójú ẹsẹ̀. Ẹ̀dá náà, mi ò tilẹ̀ lè ṣàlàyé ohun tó jẹ́. Ó pòórá ni. Mo wòye pé kí ló ń ṣẹlẹ̀ nísinsìnyí. Bí mo ṣe ní ìmọ̀lára òtútù nínú egungun mi nìyẹn o. Mo gbọ́n ara mi nù, mo sì lọ fún ìdánilẹ́kọ̀ọ́ mi. Nígbà tí mo wà ní ọgbà, mo bẹ̀rẹ̀ sí ní ìrírí inú rírun burúkú yìí, èyí tó yọrí sí ìgbẹ́ gbuuru àti èébì. Ní ìpadà sí ilé mi, mo ní láti rákòrò láti inú ọkọ̀ mi sí balùwẹ̀. Nígbà náà, mo béèrè Olúwa, kí ni èyí tí ń ṣẹlẹ̀ sí mi yìí? Ó fèsì, mo kàn fẹ́ kí o rí díẹ̀ nínú àwọn ogun tí mò ń jà fún ọ ni o, kí o mọ̀ nípa rẹ̀. Mo kàn fẹ́ kí o ní ìrírí díẹ̀ nínú àwọn ogun tí mò ń jà fún ọ ni, tí o kò mọ̀ nípa rẹ̀. Lójú ẹsẹ̀ tí ó sọ bẹ́ẹ̀, inú rírun, ìgbẹ́ gbuuru àti èébì sì pòórá. O kò ní òye bí Ọlọ́run ṣe ń pa ọ́ mọ́. Bí o ṣe ń lọ ṣe àwọn iṣẹ́ òòjọ́ rẹ, o lè rò pé o jáde o sì padà ní àlàáfíà nítorí o máa ń kíyèsára gan-an, tàbí
nígbà tí ọmọ ọkọ̀ wà ní, ṣùgbọ́n gbà mí gbọ́ o, ìṣọ́ra rẹ tàbí mímọ ọkọ̀ rẹ wà kọ́ ló yọ ọ́ nínú ìjàmbá tí èṣù ti pinnu fún ọ o. Ọlọ́run nìkan ló lè fún ọ ní ààbò tó dájú. Tí o bá rò pé àwọn ẹ̀ṣọ́ aláàbò tó yí ọ ká, kí ni yóò ṣẹlẹ̀ tí wọ́n bá kojú àwọn ẹgbẹ́ oníjàgídíjàgan tí ó ní àwọn ohun èlò ìjà jù wọ́n lọ? Ìdí nìyí nínú ìwé orin Dáfídì orí 147 wípé tí Olúwa kò bá pa ìlú mọ́, olùṣọ́ ń ṣe lásán. Olùfẹ́, àwọn ènìyàn kan ti rin ọ̀nà kan náà tí o rìn, a jí wọn gbé o, tàbí wọ́n di pípa. Bákan náà, irú oúnjẹ tí o jẹ ni ó fa ikú fún ẹlòmíràn o. Ó yẹ kí o máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lóòrèkóòrè fún ìpamọ́ rẹ̀. O kò ní wà láyé láìsí Ọlọ́run o. Ìwé ẹkún Jeremáyà orí 3 ẹsẹ̀ 22. Kókó ìṣe: òní ni ọjọ́ ìsinmi mi. Jọ̀wọ́ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí ó jẹ́ olótìítọ́ sí mi ní tòótọ́. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó dá bàbá wa Enoch Adéjàre Adébóyè sí, nítorí pé Ọlọ́run jẹ́ olóòótọ́ sí wọn ní tòótọ́. Ẹ jẹ́ ká fi ọpẹ́ àti ìyìn fún Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńláńlá yìí, fún ìdásí wọn, tí Ọlọ́run fi ọdún kan tún kún ọdún wọn, tí wọ́n di ọmọ ọdún 83. Ògo ni fún orúkọ Olúwa. Ọlọ́run yóò jẹ́ kí gbogbo wa dàgbà a ó dògbó ní orúkọ Jésù. Olúbùkọ́lá Ayákún ní orúkọ mi. Ẹ máa bá mi like, kẹ́ máa share, kẹ́ máa comment nípa ìkí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ó dàbọ̀. Happy birthday to Daddy G.O.